Senator NURUDEEN ADEMOLA ADELEKE to je gomina ipinle Osun asire titu awon kankan wa te mo te saraye fun nipa gomina ti won na ba wa lo wo sun o ri pe be lori akoko nbe anything do are ninu oni gomina ipinle Osun gbogbo erin ti o ba si dun yen ninu tinu re o ba dun ko le dun yen ninu aje pe bi se fi erin se ke gbogbo awon ipinle Osun lo lo bayi aje pe o ngaga anything do are ninu wa lo keko asiri un erin to fe buyan lowo to gun lo lo bo ni o ti ri eyin ori to dinu kugu awon lo fe pa en lerin iru erin wo ni o pa yan awon mi ta lewi elenjo ni dendejo ayo ejo ni ipinle Osun tori pe eni ti dunu tayo nbe lara re ni iwo na ba fe ma lo semi tayo ma cancellation ti dada ma je na re o dun ele keji o re ni rebi ase iya mi baba won bi mi da ase pe e ba re ni rebi yan aye yan ti da pari pari re emi gangan mo tun abi o nge na tun wa tun re bi ko tan senator ADEMOLA ADELEKE in sare koko mo le bi won mo baje lele tin se yo tori pe agba won ti lo mi nle kojo to ro si tori pe won o wa yo mali orin sa ba bi ele ti an se hey gbogbo awon afa awon eyan loto lo si won mo gbe oro kaakiri nipa ide eyan pa gba yo lo gba awon loselu te ba sa ida ah loselu re hey iwa bu ni awu ki lo de je so re te le so oro owo ko le leyi bi senator ADEMOLA ADELEKE ba to se nti o da lola afa je je igba lo ko mi won bo ta won to soro e gbo sugbon igba to se dada kilo de da ni wi laarin 100 days bi mi ba wa ri gbogbo e pata mo ri ti lu mi lu kan igba mo de dubai ti mo lo se wa se nbe mo de dubai mo ba mu mi awon ko ba nbi mi le question won gbe mi ko nbe won gbe mi lo lu engine ngbo de ga mo ri kilo se le gan ni kan awon yan pe kilo de ti mo leju ni se ni leju nigeria ta ti mo ha mo leju mo ra wa ni ah o kala tara to runju pa amọ to mu mi leju ni pe awon olowo wa olorun won si won bi ewo titi won se ri ewo lu won se don kilo de ti won se be si lu wa mo n dari wa si bo n dari travel bo lale mo de lu kirun o wa de gba mo ba wa dubai ma sha Allah ina wa tan imale wa tan si akirun gbogbo ona wa lo ko laarin just 100 day ti o ti performance senator NURUDEEN ADEMOLA ADELEKE eleyi to se wallahi ko ni je wale inu wa do si gbogbo koro kondu ten to wo bo inu wa do si iwo so fe gbele ten se o do si amile to kei mi ni wi gbe Allahu Akbar ase ikinu le dabi London to ba wa ri be eni wa se so e ka ma wo ran e da ke ma wa dawo duro be se se e jo kari gbogbo leto ele te se se na e ma jo duro me gbe mo ku ti pare 100 days mo promise yin rara o e jo ma lo e ma bo ko bi yin je o be ba won se leyi ayo sa dua fun iya kan be to wa ninu awon to ti life sa ti pe tai se mba fira owo ti o fi so pressure ko ri o ya ni eje ma ma gbo ngbo lojo ba de o ngba ka mu ko mo ba to nlo eyan mo mo da mo mo won ti na owo ti tan iya na wa wa lara awon to janfani ijoba emi won travel ikan lara awon mo iya won da oko du e ja gbe ngbo e ko ju ona kan da nlo ni won so nu moto e wo na si lo tororo ni aye ADEMOLA ADELEKE ni kirun iya ni ona ni kan ko lo iya awon ti wa nu aisan ti pe in la won gbe lo toju ofe ni won so pressure fun ah ADELEKE olomo jo wale lo ba tan ase se owo eni ase la du eni to ba reni tin sadua fun ise owo re da ni mo ba reni tin se se bi o se pe ise owo re ni lo moju to baba mi imam luki olomo ba se dara fun baba ni bi ola re ba nlo soke to fe ko wale toju wa re ma se dara ni o baba ni bi ola re o ba loke to won ati ga to won na bo se sorire iwa ni o moju to la ilaha illallah ase wo owo gomina wa ni pele osun bayi ase lo je kawo yo ma sadua fun wa gbo emi o ni ti mo le se ti mo fi le nu in logbenu jo ti se lo koda gbogbo bi n ba ti ri adua ni ti n se fun ki n ba lowo ati lo maka lo ni mo le lo tawab fun ki lo ba se umura pe NURUDEEN ADELEKE nkan kan ni se mi re wo NURUDEEN ni ma foya ati pa gbo yi e ka
Ademola Adeleke ma beru o agba go ile ga o alu Qur'an nbe leyin re gbogbo mo pe le osun be leyin re o Adeleke mo foya ati pagbo yi eka e ma so pe duni o ni kale afa lo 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 afa je jagba loko mi be ba senti o da igbowo lowo yin o be ba senti o da to pa wo yin dada tesi agudo wi be yan ba si o ni ka to wi bo ba si o lore o ye ka pariwo re ma la mi eskuru naza la mi eskuru lo eni ti o ba ti dupe fun yan ko ni de dupe fo lo ba awa dupe o loruko omo re ilu kirun a n dupe lowo senator Nurudeen Ademola Adeleke pe thank you Jazzakumullah kheran aba je jagba lo ko mi o samari.